ifon nílé o ọmọ orolu ọmọ olúfàdé ọmọ kẹláwẹ̀ ọmọ orolu ní orolu mo ní iyọ̀ mo jàtẹ́ mo lépo nílé mo jẹ láfúfú mo rìn òòrè bálùwẹ̀ láàjì àyìnlá o bàbá success mo tẹ̀kúta owó jìngbìn mo tẹ gbogbo ọ̀nà sómi sùrùsù láwẹ̀ ọmọ tó kó yọrùbọ̀rùbọ̀ ọmọ agúnyán tó kó wá bọ̀ ọ̀sà olúfọ́nìyàn o àyìnlá o bàbá success ọmọ olúfọ́adé máa tẹ́gi gbígbẹ́ kó sóje ọmọ tẹ gbogbo ọ̀nà sómi sùrùsù láwẹ̀ èèyàn tó bá pe bàbá yín lájẹ òkúkú parọ́ torí agbẹ́rẹ́ orí ni bàbá yín fi ń dádé egun abuké ni bàbá yín fi ń tẹ̀pá ó dẹ́lẹ́ẹ̀kẹ́ ní o mo gbọ́ kíngínkín.